أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد. Adá ọpẹ́ kọ́pọ̀ fún Ọlọ́run, atọrọ kí Ọlọ́run kọ́pọ̀ fún Ànábì Muhammad, kọ́pọ̀ fún gbogbo ànábì Ọlọ́run bẹ́ẹ̀. Àwa tọrọ kí Ọlọ́run àti gẹ̀rẹ̀ àtòrí rẹ̀ kọ́pọ̀ kó bá gbogbo wa lọ́kùnrin lóbìnrin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Akíra wa kú palẹ̀mọ́ ọdún ńlá ọdún léyá. Ọlọ́run jẹ́ àsopọ̀ ọdún láyé nínú Islam, kó jẹ́ àsopọ̀ ọdún láyé nínú imani àti ihsan. Nígbà tí gbogbo wa ń retí ọdún tá ń wò lọ́ọ̀kan nípò kọ̀túnla òkújọ́ mẹ́rin òkújọ́ mélòó kan. Gbogbo àwọn tí wọ́n bẹ ní hajj nínú àwọn ẹ̀yà mùsùlùmí náà, èní ni yawmu tarwiya àti gbogbo wọn náà ń lọ sí Mínà. Níjọ́ tán bá lọ Mínà wọ́n sùn bẹ̀ nípalẹ̀mọ́ àti lọ resume sí iṣẹ́ gangan ojúlówó iṣẹ́ hajj èyí tí ń jẹ́ Arafah. Níbẹ̀ gangan ni hajj wà. Gbogbo iṣẹ́ yòókù nínú iṣẹ́ hajj ń tọ́ Arafah lẹ́yìn ni. Láti ibẹ̀ wọ́n darí sí Muzdalifa wọ́n sùn bẹ̀. Láti ibẹ̀ wọ́n tún padà sí Mínà wọ́n ju òkò. Láti ibẹ̀ wọ́n ṣe tawaful ifada wọ́n ṣe Safa àti Marwa wọ́n tún padà sí Mínà láti lẹ́kọ̀ọ́ láti ṣe àwọn iṣẹ́ tó kù ńbẹ̀. Wọ́n pẹran fọ́lọ́run wọ́n farí. Bẹ́ẹ̀ lọ nínú àwọn iṣẹ́ hajj. Àwọn àsìkò àlùbáríkà làwọn àsìkò tá a dájú kọ yìí. Ẹnìkan ò gbọ́dọ̀ sùn gbàgbéra. Gbogbo ẹni tí ó níbi tí ń ṣe lọ́hùn àbí wò níbi tó ti ń ṣe lọ́hùn. Èmi náà ní, ìwọ náà ní, àsìkò gbígbàdúrà àsìkò àforíjìn la dájú kọ yìí. Ẹ jẹ́ á tètè tara lólogó pàtàkì jùlọ. Ọ̀la tí ń jẹ́jọ́ Arafah òun la ṣáájú gbogbo ọjọ́. Ànábì sallallahu alayhi wa sallam ó ní ma min yawmin afdal inda Allahi min yawmi Arafah. Kò síjọ́ tó lóore tó lọ́lá lọ́dọ̀ Ọlọ́run Ọba tẹ́lẹ̀ wá bẹ́ẹ̀ ṣe súnmọ́ pẹ́kípẹ́kí. Ṣé bùkátà ló ń wá lọ́dọ̀ ẹ̀ ìjọ́ tó lè béèrè lọ́wọ́ ẹ̀ tó dáa jù ìjọ́ Arafah ni. yubahi Allahu bi ahli al-ardi ahli as-sama. Ọlọ́run ó máa fi àwọn tán bẹ lérí ilẹ̀ ṣe yànga sáwọn tán bẹ ń sánmọ̀. Kẹ́yìn màláíkà tẹ́ ń sìn mí tẹ́ ń faragbolẹ̀ tó fẹ́ dàbí pẹ́yìn lẹ ní ìfaragbolẹ̀ ju ẹwà àwọn ẹ̀dá mi tán bẹ lérí ilẹ̀. Kódà ẹwà aṣọ tí ń bẹ lọ́rùn wọn àwọn tán bẹ Mọ́kà, àwọn tí ò sí Mọ́kà gan kó ẹnu dúró dúdú wọn náà ń gbààwẹ̀ fọ́lọ́run, dúdú wọn faragbolẹ̀ fọ́lọ́run. Ìyọ́nú Ọlọ́run máa wá sọ̀kalẹ̀, ìkẹ́ rẹ̀ ó máa sọ̀kalẹ̀, àforíjìn rẹ̀ ó máa sọ̀kalẹ̀. Ọlọ́run máa ṣàjẹ́ nípìn bẹ́ẹ̀. Àìmọye èèyàn ní ó dolóríire lọ́la yìí, àìmọye èèyàn ní ó dẹni ìkẹ́ lọ́la, yóò dẹni ìgẹ́ lọ́la. Ọlọ́run máa ṣàfimí sínú wọn kí wọn náà lè wà nù wọn. Láfi ní ká mú pàtàkì yìí wá. Ànábì sallallahu alayhi wa sallam láṣálẹ́ ìjọ́ Arafah níjọ́ kan nígbà tó ṣàdúrà nígbà tó níjọ́ Arafah Ànábì ṣàdúrà fá nígbà tí ilẹ̀ ẹjọ́ náà oṣù wọn lá Ànábì sallallahu alayhi wa sallam kan bu ẹ̀rín wọn mọ́ ń tọ́pa lẹ́rìn. Wọ́n á ní kí ló pa Ànábì sallallahu alayhi wa sallam lẹ́rìn. Ó ní inna Iblis hina alima anna Allaha qad ghafara li ummati. Nígbà tó rí gbọ́ pé Ọlọ́run ti foríjì àwọn àjọ mi, gbogbo àwọn tá a jọ fara gbolẹ̀ yìí Ọlọ́run ti foríjì wọn. Wastajaba du'ai, àwọn àdúrà tí mo tẹ́wọ́ sọ́lọ́run tí mo ṣe fáwọn àlùmọ̀ mi Ọlọ́run ti gbà. Ahwa yuhthith turaba ala ra'sihi, ìdààmú bá ọjà lulẹ̀ ń da yẹ̀pẹ̀ borí pé òun ṣàgbákò òun ṣàṣedànù. Gbogbo ọmọ Ànábì Ádámà tóun fẹ́ sọnù, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ti tọrọ orí fún wa lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ọjọ́ tá a bá ti ń bẹ lọ́wọ́ àforíjìn kọ́lọ́run mọ́ àforíjìn wa. Bonanza ni, chance ni ta ní táwọn tó ti kú òní mọ́ tá a gbọ́dọ̀ misuse rẹ̀ láàfin gbọ́dọ̀ jó ṣú ara wa láti mọ ara wa létí. Ìjọ́ Arafah tọdún yìí tí wàá lámìlaka ó yàtọ̀ nínú gbogbo ìjọ́ Arafah. Bó ló ṣe yàtọ̀? Òun àtijọ́ Jímọ̀ pàdé. Ìjọ́ ńláńlá méjì tó tóbi nínú Islam. Ìjọ́ Jímọ̀ fún rẹ̀ odindijó oríire ni. Tá Nábì lòun la ṣáájú gbogbo ọjọ́ tí ń bẹ nú ọ̀sẹ̀. Òun àta ṣáájú gbogbo ọjọ́ tí wọ́n ń bẹ nú ọdún. Arafah la ṣáájú gbogbo ọjọ́ tí ń bẹ nú ọdún. Jímọ̀ òun ni ọ̀gá gbogbo ọjọ́ tí ń bẹ nú ọ̀sẹ̀. Méjèèjì wá dára papọ̀. Kì í sábà ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kọ̀ọ̀kan ní máa wáyé. Irú ìgbà tírú ẹ̀ wáyé lànàbìgbà tá Nábì sallallahu alayhi wa sallam náà ṣe hajj ìgbẹ̀yìn tó ṣe. Ṣé hajj kan náà sì lànàbì ṣe láti ìgbà tí Islam ti dé o? Hajj kan náà lànàbì ṣe, òun náà sì lájì tó ṣe gbẹ̀yìn. Ó sì ṣe é tán kọ̀pẹ́ náà lọ́lọ́jọ́ lọ́run nípè tó fayé lẹ̀. Hajj tá Nábì ó wá ṣe òun àtijọ́ Jímọ̀, Arafah ọjọ́ náà àtijọ́ Jímọ̀ wọn dára papọ̀ tí ń jẹ́ sí pé ìjọ́ ọdún méjì. Torí nínú Islam ìjọ́ Arafah ìjọ́ ọdún wa ni. Ànábì sallallahu alayhi wa sallam ló pe ìjọ́ Arafah lọ́dún ní yawmu Arafah wa yawmu nahari wa ayyamu tashriq aiduna ahlal Islam. Àwọn ọjọ́ wọ̀nyí ìjọ́ ọdún wa ni àwa mùsùlùmí. So ọdún méjì wá pàdé. Ọdún Jímọ̀ odindi ọdún ni tí Islam pè lọ́dún fún wa. Arafah odindi ọdún ni. Méjèèjì wá dára papọ̀. Àwọn ọjọ́ méjì tó wúwo jù nínú ọ̀sẹ̀ àti tó wúwo jù nínú ọdún wọ́n pàdé. Ẹwà àlùbáríkà ọjọ́ náà bí ó ṣe tó. Jímọ̀ nìkan ti tó tá Nábì ní al-jum'atu ila al-jum'ati kafaratu lima bainahuma. Jímọ̀ kan sí Jímọ̀ kan. Tẹ́ bá kí Jímọ̀ ẹ bá kírun Jímọ̀ kan, àwọn ẹ̀ṣẹ̀ tó ti kọjá láti Jímọ̀ tó ti ṣáájú, Jímọ̀ tẹ́ kí yẹn Ọlọ́run á máa fi fọ̀ ọ́ mọ́.
ẹnìkan mọ irú ẹ̀ṣẹ̀ wo pàtó àwọn àfọ mímọ́ lè ní ẹ̀ṣẹ̀ kéékèèké ni àwọn kan ní àtẹ̀ṣẹ̀ ńláńlá èwo lọ́lọ́run ò lè parẹ́ ńbẹ̀ tọ́lọ́run bá fẹ́ yọ́nú sẹ́rú déédéé iṣẹ́ wo ló ṣe kọ́ ní máa wò nǹkan iṣẹ́ kékeré ló ṣe á sì máa fún níyọnu ńláńlá Ọlọ́run bá lóhun dé ó dé náà nù kò sì sẹ́ni tí ó mú sí innama yuwaffa as-sabiruna ajrahum ó ní bi ghairi hisab tí n bá fẹ́ sẹ̀san mo lè sẹ̀san láì níṣirò tẹ́nìkan ní àkáǹtì mi lé lérí Ọlọ́run ṣá foríjìn wa Ọlọ́run ṣá kẹ́ wa àánú tí ò ní báyìí ló mọ Ọlọ́run ṣá ṣe fún wa ọlá ti tóbi Ọlọ́run ìjọ Jímọ̀ àti ìjọ Àràfá wa pàdé ìjọ oríire méjì tí gbogbo ìjọ Àràfá bá ti máa bọ́ mọ́ lọ́wọ́ láti sin lọ́hùn bẹ́ẹ̀ látẹ̀yìnwá tọ́lá yóò gbọdọ̀ bọ́ mọ́ lọ́wọ́ ìjọ oríire ńláńlá ni torí jọ yẹn láyà sọ̀kalẹ̀ fún Ànábì pé al-yawma akmaltu lakum dinakum ìjọ tí Jímọ̀ àti Àràfá pàdé láyà ń sọ̀kalẹ̀ fún Ànábì ní ìjọ Àràfá náà tíjọ́ túnṣe dọ́dọ̀ ìjọ Jímọ̀ Ọlọ́run wá sọ fún Ànábì pé èní yìí akmaltu lakum dinakum ni mo complete ẹ̀sìn fún yín nítorí pé hajj ti wà rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú Ànábì bẹ̀tẹ̀ hajj ti Islam ti ń jẹ́ orígun karùn-ún Islam ìjọ yẹn lọ́lọ́run fi lọ́lẹ̀ pé ẹ mọ bí Muhammad ṣe ṣe ó yẹ mọ gba ìdájọ́ hajj látọ̀dọ̀ ẹ rí fọ́ọ̀mù ẹ̀kọ́ yàtọ̀ sí táwọn ẹlẹ́bọ ti ń ṣe tẹ́lẹ̀ wọ́n ti ń yọ zaka tẹ́lẹ̀ wọ́n ti ń kírun wákàtí márààrún tẹ́lẹ̀ kálukú ti mọ Ọlọ́run lọ́kàn wọ́n ti ṣẹbọ mọ́ wọ́n ti ń gbààwẹ̀ Ramadana ń pé hajj tó wá jẹ́ ìkarùn-ún orígun Islam jọ̀hún la fi lọ́lẹ̀ Ọlọ́run wá ní al-yawm lẹ́ni akmaltu lakum dinakum ẹ̀sìn ti pé wa atmamtu alaykum ni'mati mo ti rọ̀jò dẹ̀ra mi léyìn lérí ìyẹn àforíjìn tójú Ọlọ́run bá ti lo ni'mati nínú Qur'an asábà mọ́ túmọ̀ àforíjìn ó jẹ́ wọn láwọn àfọ kíyèsí pé ìjọ Àràfá ìjọ àforíjìn ni ìjọ ọ̀kẹ́ ni bí wọ́n bá fẹ́ lé àforíjìn Ọlọ́run ọba bá kọ́ tafa rẹ̀ níjọ Àràfá láfi ńlá ti tètè mọ́ pàkíyèsí àwọn èèyàn wa raditu lakumul islama dinan oríire tí wọ́n ń bẹ ńjọ́ náà kò ní báyìí lọ́mọ káràfà àti Jímọ̀ pàdé ó láǹfààní ó lọ́lá ìjọ Jímọ̀ lọ́lá tiẹ̀ Àràfá lọ́lá tiẹ̀ méjèèjì tún wá dọ́lá pọ̀ ọlá yíwọ lánù ọlá yíwọnú ọlá ọlọ́mọṣàjẹ́ àjèrè ọlá náà bá a ti ń sọ yìí náà yóò forú àwọn nǹkan kò ní kàn wọ́n tí bonanza bọ́fẹ̀ bá pọ̀ ń ta kò ní kàn lómi ọlọ́mọ fi wá sínú àwọn tí ò ní kàn wọ́n ní ìjọ méjèèjì yìí náà lọ́lọ́run fi ń búra nú al-Qur'an tó ní wa shahidin wa mashhud mo fi ìjọ tí ń jẹ́ shahidu búra mo fi mashhudu búra wọ́n ní ìjọ Àràfá ń shahidu ìjọ Jímọ̀ mashhudu ìjọ méjèèjì wá pàdé tí ìtọ́lọ́wọ́n bá sì fi búra nǹkan òun èsè nǹkan kékeré ní tó tóbi ní Ọlọ́run fi ìjọ méjèèjì búra nú al-Qur'an àwọn iṣẹ́ olúwa yẹ ká mójútó mẹ́ tó bá dọ̀là kí ló yẹ ká ṣe àkọ́kọ́ iṣẹ́ ni ká gbààwẹ̀ mọ́jì òru ọlójú àti gbà bá kú bára rẹ̀ ń police station tọ́ni ọwá káwọ́ pẹ́ ìrìn rojọ́ ń bẹ̀ ó lè má jẹun látàárọ̀ tí ó fi dalẹ̀ tó bá bọ́ sínú ẹjọ́ gidi ọlọ́mọdé abọ́ bẹ̀ tó gbààwẹ̀ yẹn fọlọ́hún èyí tó fi gbà á lérí wàhálà tó fi gbà á lérí nínú hospital tí wọ́n ní ọmọ jẹun tètè gbà á fọlọ́hún lásìkò tí ara dè ọ́ gbààwẹ̀ tó bá di lọ́la ijọ́ Àràfá fọlọ́hún ọba àwọn kan wọ́n béèrè pé a ó ti ṣe déédéé ijọ́ Jímọ̀ ṣe bọ́n ní àmọ́ gbààwẹ̀ tó bá di ijọ́ Jímọ̀ tí Jímọ̀ bá ṣe déédéé Àràfá tó bá ti fà níyẹn pé àwẹ̀ Jímọ̀ ló ń gbà àwẹ̀ Jímọ̀ náà ni a máa gbà Ànábì sallallahu alaihi wasallam níjọ́ Jímọ̀ ìjọ́ ọdún ní ẹnìkan ò gbọ́dọ̀ yàn láàyò láti máa fi gbààwẹ̀ tí èsì pé ó fẹ́ continue lẹ́yìn àbò tí ń gbà kan bọ̀ ṣáájú rẹ̀ ó wá kàn fẹ́ yan Jímọ̀ ìpín Jímọ̀ yìí mo fẹ́ máa fi gbààwẹ̀ kì í ṣe ń tọ́tọ́ nínú Islam àmọ́ nígbà tó bá yẹ pa níyàn rẹ̀ kì í ṣe ń pò fi target Jímọ̀ Àràfá lọ target Àràfá wá ṣe déédéé Jímọ̀ àwẹ̀ Àràfá lọ ń gbà kì í ṣàwẹ̀ Jímọ̀ tó bá ti di lọ́la nínú súnà ní ká gba àwẹ̀jọ́ Àràfá Ànábì ní ahtasibu ala Allah mo níran kan fẹ́ni tó bá gbà lọ́dọ̀ Ọlọ́run ọba an yukaffira sanata allati qablaha káwẹ̀ tó gbàǹjọ́ yẹn kọ́lọ́hún wò kó fi fapá gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti ṣáájú kó fi parẹ́ mo tún padà síbi ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan àwọn kan ní ṣẹ̀ṣẹ̀ ńláńlá ní àbẹ́ṣẹ̀ kékeré àti ńláńlá àti kékeré kọ́lọ́hún pa ìyọba wọn rẹ̀ ń bẹ̀ ọba sábà líìsì rẹ̀ tẹ̀ṣẹ̀ ti reduce ń bẹ̀ bó ló ṣe kúrò ń bẹ̀ kọ̀ọ̀kan èwo wọn mú kúrò ń bẹ̀ kọ̀ọ̀kan ọ sábà pé ó pè rẹ̀ náà ni àbí ó pè rẹ̀ ó pèrè ó pè mí náà ìtọ́lọ̀ ń bá rí kó ń parẹ́ nínú ẹ̀ṣẹ̀ wa ìyọ́nú náà gbogbo ẹ̀ ń jẹ́ àforíjì náà gbogbo ẹ̀ ń jẹ́ abẹ́lọ́wọ̀n ọba kọ́mọ́ṣà àpá gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́ àti tó kéré ń bẹ àti tó tóbi ń bẹ ọlá títóbi Ọlọ́run nínú iṣẹ́ tó yẹ ká gbọ́ làṣẹ òun ni sàárà àṣìṣe kádùn ọmọ làkejì inú sàbí Ànábì sallallahu alaihi wasallam kan bẹ tí ń jẹ́ Hakim ibn Hizam wọ́n ní tó bá dijọ́ Àràfá yóò wá kó àwọn ẹrú tó pọ̀ ó lè kó ẹrú 100 nígbà míì àmọ́ jù bẹ́ẹ̀ lọ yóò kó wọn lọ sí Àràfá yóò máa wá túkùn lọ́rùn wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ọ̀dọ́mọlábí látẹ̀ní lọ ọ̀dọ́mọlábí látẹ̀ní lọ èyí ṣerúmọ́ látẹ̀ní lọ yóò máa sọ fọ́lọ́run pé Ọlọ́run bíi ti ń tú wọn lẹ̀ bíi ti ń tú wọn lẹ̀ yìí mo fẹ́ kó máa tú àwọn ẹ̀ṣẹ̀ mi náà lẹ̀ lọ́rùn mi mo fẹ́ kó máa tú àwọn ẹ̀ṣẹ̀ mi lẹ̀ lọ́rùn mi nígbà tí ọ̀sẹ̀ rúmọ́ lé mi àwọn èèyàn ti ń bẹ nínú ìgbèkùn àìrí jẹ wọ́n ń bẹ nínú ìgbèkùn àìrí mu wọ́n ń bẹ nínú dààmúdàbò bó bá ti ń dùn wọn nú tó ń fún wọn jẹ mọ́ sọ fọ́lọ́run pé bí wọ́n ti ń jẹ yìí kébi má pa ìran mi kébi má pọ̀ mọ́ mi
kébi má payà mi kí n má dààmú kí n tó rí jẹ kí n má dààmú kí n tó rí lò bí n ti ń fún wọn láṣọ yìí Ọlọ́run má jẹ́ n dààmú kí n tó rí wọ̀ bí n ti ń fún wọn lówó pé kí wọ́n lọ fi gbé kán lọ fi ra léyìí kán lọ fi rẹ́ǹtì léyìí Ọlọ́run má jẹ́ kémi náà sùn kí n má jẹ́ n wà wọ̀sùn má jẹ́ n dààmú kí n tó rí ṣe kọ́ ọmọ dàníyàn béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run ọba níjọ́ àràfà nígbà tó bá ń dùn àwọn èèyàn nínú àwọn ẹni eré máa ń ṣe bẹ́ẹ̀ tó bá dijọ́ àràfà àwọn olówó ńláńlá lágbàáyé wọn a máa tágẹ́tì káwọn orí sàárà ṣe níjọ́ àràfà ẹ má jẹ́ káwa náà ṣeré ẹ má jẹ́ àgbàgbé ọlá tí ń bẹ ńbẹ̀ nínú iṣẹ́ tó yẹ ká ṣe tó bá di lọ́la òun là zikiri kaduna má zikiri anabi sallallahu alayhi wa sallam òun ni khairu du'a àdúà tó dáa jù tó lóore jù òun ni du'a yawmi arafa àdúà tí yẹn bá ṣe lọ́jọ́ àràfà wa khairu ma qultu ana wa nabiyyuna min qabli ẹni tí mo dẹ̀ máa ń wí ń bẹ̀ tó lóore jù tí ló bá ànábì tó ṣáájú mi náà máa wí ń bẹ̀ òun ni la ilaha illa allahu wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu ala kulli shay'in qadir kò sọ́ba mi àfọlọ́wọ́n ọba òun nìkan lọ́ba òun nìkan ló yẹ ní sísìn kò sórogún fún lahul mulku wa lahul hamdu gbogbo ọpẹ́ àti gbogbo ẹ̀yìn àtògo tí ẹ ní wa huwa ala kulli shay'in qadir kò sí ní tágbára rẹ̀ ọ̀ká ọ̀rọ̀ jupájúṣe ẹlẹ̀ fọlọ́wọ́n ọba ni ọ̀rọ̀ ntí ń jẹ́ ìsìláàmù náà nù àgbà zikiri náà la ilaha illallah kájẹ́rìí pé kò sọ́ba mi àfọlọ́wọ́n anábì ní zikiri tó dáa jù tó wọn máa ṣe níjọ́ àràfà tí gbogbo anábì Ọlọ́run tó ṣáájú òun náà máa wí ń bẹ̀ nù tó bá di lọ́la látàárọ̀ dalẹ́ zikiri tó máa tẹnumọ́ náà ni pé la ilaha illallah wahdahu la sharika lah lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir kò ní mélòó ni pé mélòó láwàá wí kò ní mélòó ó máa wí lọ náà ni ó máa wí lọ náà ni bó bá wí tó bá rí ó tún sinmi ó tún tẹnumọ́ sí kò wá dí ọ lọ́wọ́ láti béèrè bùkátà tó bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá nígbà tá a ti lọ́la ìjọ gbígbàdúrà ni nínú iṣẹ́ tá a tún máa ṣe lọ́la ni pé wọ́n yẹn fọ̀lá dẹ́ṣẹ̀ o wọ́n yẹn fọ̀lá dẹ́ṣẹ̀ Ànábì sallallahu alaihi wasallam ní yawmu Arafa ìjọ àràfà hadha yawmu man malaka fihi sam'ahu wa basara wa lisana ghufira lahu èyí ni ìjọ tó yẹ sí pé gbogbo ẹni tó bá lè kó ìjánu ẹnu ẹ̀ gbogbo ẹni tó bá lè kó ìjánu etí ntọ́ máa fetí gbọ́ ẹni tó bá kó ìjánu tí ó máa fojú rí Ọlọ́run ó forí jìn àti tó bá lè kó ìjánu ahọ́n rẹ̀ etí rẹ̀ àtọ́jú rẹ̀ Ọlọ́run ó forí jìn yẹn ni pé tó bá dọ̀la kódà ó bá rọ̀ Ọlọ́run láti má jáde ń pe àwọn nǹkan ọdún káàkiri níbẹ̀ ló ti lọ gbẹ́gbẹ́ kúgbọ̀ níbẹ̀ ló ti lọ rírí kúrì gbà tó pẹ́ láàrin ọjà orí tí ò yẹ kó rí ọgbọ́n tí ò yẹ kó gbọ́ kódà ó ṣeéṣe kó sọ tí ò yẹ kó sọ nígbà tó bá ń búra tajà tó bá ń búra arajà Ànábì sallallahu alaihi wasallam ní ẹni bá lè kó jánu ara ẹ̀ tó ṣọ̀rọ̀ sọ ẹni tó bá ṣọ́ nǹkan gbọ́ ẹni tó bá ṣọ́ nǹkan wò níjọ́ àràfà á forí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn Ọlọ́run máṣá forí ẹ̀ṣẹ̀ wa jìn wá Ọlọ́run máṣá yáfi wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin alhamdulillahi rabbil alamin Ọlọ́run já sọ̀pọ̀ ọdún láyé salamu alaykum.